bàbá ní báyìí a rí pé ilé ẹjọ́ tó ti dá Ademola Adélékè láre bẹ́ẹ̀ ni Isiaka Oyetola ṣe sọ pé òun tẹ̀síwájú bàbá bó ṣe wá rí níbo ní ọ́fíìsì níbo ní káwọn ọmọ retí títa lọ́rùn ó ṣe. àwọn méjì náà lèyàn Ọlọ́run àbí wọ́n sì wà láyé ẹ̀ tó bá dẹ̀ mí lórí ọ̀fẹ́ ẹ̀ tó bá dẹ̀ mí fún kò jẹ́ kí ènìyàn ò gbọ́dọ̀ sí ìdájọ́ rẹ̀ pé yóò wọ̀nà àpáàdì nítorí pé kò tí ì kú. Tí màá kàn sọ ni pé ọ̀rọ̀ àtìlẹ̀ mo ti sọ fún yín pé àwọn méjèèjì ní flag wọn wà lókè. ó wà lókè lálá. bẹ́ẹ̀ ni mo dẹ̀ rí pé APC ń tẹ flag wọn bá and to now Adélékè sì ní àdúrà. ó sì nílò àdúrà. bẹ́ẹ̀ ni ó sì nílò àdúrà because n tí mo rí náà nípa ti ń tẹ flag ẹ̀ bá so that wọ́n má di pé àgbà tí ẹbí tán lọ supreme tán lọ kó má di pé nǹkan máa lọ yíwọ́ ṣùgbọ́n tó bá gbàdúrà mi ò tí ì rí nǹkan tọ́lọ́run lè ṣe o èmi ò tí ì rí nǹkan tọ́lọ́run lè ṣe ni pé Ọlọ́run ò lè bà nǹkan jẹ́ Ọlọ́run lè tún nǹkan ṣe so that tó bá ràdúrà gbà bí ó bá yẹ pé ọ̀tọ̀ náà lè ló ràdúrà gbà ọmọ mọ̀ pé táwọn bá gbàdúrà ẹni tó ń di ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò bá ṣọ́ra tó bá di ọjọ́ náà kó má di ẹ̀bi kó gbàdúrà ẹ̀. tó ṣeé ṣe. ó ṣeé ṣe kí ló dé ṣe ṣe ọlọ́run máa jẹ ọlọ́run jẹ kó nípò ọlọ́run sọdá ntẹ́bá tí ò ṣe ṣe ni pé tí ò bá sáyé mọ́. sọ lórí ọ̀rọ̀ Isiaka Oyetola àti Ademola Adélékè. Oyetola sì lè gbà lọ́wọ́ ẹ̀. ó lè gbà á. bẹ́ẹ̀ ni òun náà sì lè retain sódà àwọn méjì bí náà di wọn àti gbà ok tábàtẹ̀ nígbà àwọn tó máa ń sọ pé kìnnìkan ó yẹ kán tiẹ̀ mú wọn sọ pé tọ́lá àwọn yẹn máa ń bú mi àwọn kan wà tó bá pè mí ìbúná máa ń bú mi pàápàá àwọn tí wọ́n pèrè àwọn ní obedient àbí sọ́mà bọ̀tà máa dẹ̀ pé mi tá bá ń bú mi máa ń tàrà tí mo ṣòro fún ọ máa sọ pé ẹ lọ wo fídíò mi kì í ṣe pé bóyá àti bá mú ata ti bẹ̀rẹ̀ mo ti sọ fún yín pé Osun state flag àwọn méjì ló wà lókè so that àwọn méjì wọ́n máa ṣẹjọ́ báyìí wọ́n máa ṣe ra wọn ní kọ́lọ́run tó náyé kó ràn wọ́n lọ́wọ́ mi ò fẹ́ sọ̀rọ̀ nípa Ọ̀ṣun mọ́ because I know many people have called me nígbà yẹn ní Ọ̀ṣun. lórí ọ̀rọ̀ Ọ̀ṣun. bẹ́ẹ̀ ni so that but àwọn méjì lórí ọ̀fẹ́ láti. gọdẹ sáà sáà ní pé kí Ademola Adélékè kó má sàsùn kó má sùn o. Isiaka Oyetola náà kó náà kó tẹra tó bá lè tẹra má dùn à Ọlọ́run nìkan ló mọ tí yóò máa já sínú méjì. Èkó ni. Alore TV nílé nínú òkúni ẹ máa wò ó ètò tó kọ́ni lọ́gbọ́n ètò tó kọ́.